to compile detailed reports identifying those present and performing their duties and those absent due to the strike. Salaries of staff who fail to work are to be withheld for the duration of the industrial action. A fresh bid by the National Assembly to shift the 2027 presidential and governorship elections to November 2026 has divided opposition parties. While some described it as an attempt to extend President Bola Tinubu's stay in office, others agreed it could strengthen Nigeria's electoral system if properly implemented. The proposal, part of sweeping amendments to the 2022 Electoral Act, seeks to move the elections forward by about 6 months to allow all pre- and post-election litigations to be concluded before the May 29, 2027 handover date. If it's scaled through, the presidential and governorship elections will be conducted in November 2026 instead of the traditional February or March date. The chairman of the Federal Civil Service Commission, Professor Tunji Olaokpa, has called for a holistic review of the disciplinary control system in the civil service. He said such reform is necessary to drive culture change, value reorientation, and address the persistent delays in handling disciplinary matters within the system. A statement released on Tuesday by the Commission's head of press and public relations, Taiwo Hassan, said Olaokpa spoke at a one-day joint retreat between the Commission and the Office of the Head of the Civil Service of the Federation. The chairman called for a holistic review of disciplinary control in the civil service to drive deep-seated culture change, value reorientation, and reverse the delays in handling of discipline in the civil service. Thank you for staying tuned. The Newsline returns shortly after this break. Doing business without advertising is like winking at a girl in the dark. Do not be like a potential bachelor who is busy cutting an eye for a beautiful lady in a very dark room. Give your business the much needed publicity it deserves. Come do business with us by advertising your goods and services on Melody 100.7 FM Ibadan, and let's use our platform to uplift your own. Advertise with us by contacting our marketing department at number 2 MB Makpaderu Street, Bodewasimi, Basharun, Ibadan, Oyo State, Nigeria. Telephone 0915 500 107. That is 0915 500 1007. You can also follow us on all our social media platforms at Melody 107 FM. At Melody FM Ibadan, we help make your business to blow yaga yaga. Melody FM, your real home of entertainment. Stay cool. This melody. Welcome back. You're still listening to Newsline on Melody 100.7 FM, and now straight to business news. Nigeria risks being left behind in the ongoing global energy transition if it fails to strategically monetize its oil and gas reserves. This was stated by former president of the Nigerian Economic Society, Professor Adeola Adenikinju, who advocated a balanced deployment of renewables and conventional service sources to provide electricity access to the 87 million Nigerians currently without energy security. Speaking on Monday in Abuja at the 18th NAEE International Association for Energy Economics Annual International Conference, Adenikinju, in his keynote
address said the global energy landscape has become increasingly complex and volatile, shaped by wars, artificial intelligence, and shifting geopolitical alliances. The IAEE and AEE conference, now in its 18th edition, brings together top policymakers, academics, and energy executives to discuss emerging issues in the global and African energy landscapes. And now on the foreign scene this afternoon, United States President Donald Trump will attend the ceremonial signing of a peace agreement between Thailand and Cambodia at an upcoming summit of Southeast Asian nations, according to what Malaysia Minister of Foreign Affairs said on Tuesday. Tensions between Thailand and Cambodia erupted in July into the deadliest military clashes in decades, killing more than 40 people and forcing around 300,000 to flee their homes. The two sides agreed to a ceasefire after 5 days of fighting and have since repeatedly traded accusations of truce violations. Report says Donald Trump is looking forward to witnessing the Thailand-Cambodia peace deal. On the entertainment scene, President Tinubu's aide, Ortega Ogra, has warned of possible legal actions against popular Nigerian singer Timi Dakolo following a social media call-out. Reports state that Dakolo took to X, formerly known as Twitter, to accuse Ogra of ignoring his phone calls. In response, Ogra posted on X threatening to take legal steps if Dakolo continued making public statements about him. He referred to the matter as an institutional issue and criticized Dakolo for making it personal. And finally, in the exciting world of sports this afternoon, Super Eagles coach Eric Schall and captain William Troost Ekong have pledged to defeat Benin Republic in today's vital 2026 FIFA World Cup qualifier at the Godswill Akpabio International Stadium in Uyo. Speaking at a pre-match press conference yesterday, Schall promised Nigerians that the team would remain focused and determined for the crucial clash against the Cheetahs. Captain Troost Ekong added that the squad is highly motivated to secure a strong victory and leave a lasting impression. We've come to the end of the Newsline and Melody 100.7 FM, but before we wrap up, here is a recap of the major headlines. Federal government directs vice chancellors to submit attendance compliance reports as varsity strike begins. Opposition divided over plan to shift 2027 NAS elections. Federal government urged to monetize oil gas reserves before demand peaks. On the foreign scene, we told you Trump to join Thailand, Cambodia in peace pact signing. And in the world of sports, you heard Eric Schall Ekong promise victory over Benin Republic to boost World Cup hopes. Kindly join us on our social media platforms for more news stories and excellent programming. Newsline was compiled and produced by Kudirat Akim Akpampa and Bobola Egunfemi and is edited by Eyitayo Olushola. I am Mobola Bade Kale. Good afternoon and thank you for listening. Melody 100.7 FM Ibadan. Stay cool with Melody. ìrẹ̀ orin ló ní gbó ìrẹ̀ ẹ̀fọ̀n ló lọ̀dàn ẹja ló ní bú Melody 100.7 FM Ìbàdàn ló lórin àtètò aládìídùn ẹ máa gbọ́. Ìròyìn ní ìkànnì Melody
100.7 FM Ìbàdàn. Ẹ káàsán, àkójọpọ̀ ìròyìn olamọ́wá sí etí ìgbọ̀nyín láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Olabisi Ọládìméjì lóníròyìn yìí, ṣáájú ẹ̀gbọ́n kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ ní kí àwọn adarí ilé ẹ̀kọ́ gíga fi orúkọ àwọn òṣìṣẹ́ sílẹ̀ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì. Àwọn ẹgbẹ́ òṣèlú alátakò sọ̀rọ̀ lórí àbá tí ó sún ètò ìdìbò síwájú. Ìjọba àpapọ̀ rọ àwọn tí wọ́n ń ta epo rọ̀bì àti afẹ́fẹ́ ìdáná gáàsì pé kí wọ́n ta tilẹ̀ bí àwọn èèyàn ṣe ń béèrè fún. Trump ó darapọ̀ mọ́ Thailand, Cambodia láti kọwọ́ bọ ìwé àdéhùn àlàáfíà. Eric Chell Ekong ṣe ìlérí àṣeyọrí lórí Benin láti ṣe ìrètí ìdíje kọ́ọ̀pù àgbáyé. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ ti fi ìdí ẹ̀ múlẹ̀ pé òfin kò síṣẹ́ kò sówó ni àwọn ó lò bí àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga fásitì ṣe gùnlé ìyanṣẹ́lódì ní àná. Wọ́n tún pa àwọn adarí ilé ẹ̀kọ́ gíga láṣẹ pé kí wọ́n rí dájú pé wọ́n ń ṣe àmúlò òfin òṣìṣẹ́. Ọ̀rọ̀ ọ̀hún wà nínú ọ̀rọ̀ tí mínísítà fún ètò ẹ̀kọ́ Dókítà Túnjí Aláùsá fi síta ní ọjọ́ 13 oṣù kẹwàá ọdún 2025. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún ṣe sọ, ìjọba fi àìdùnnú wọn hàn lórí bí àwọn ẹgbẹ́ ọ̀hún ṣe gùnlé ìyanṣẹ́lódì. Ìjọba kìlọ̀ pé àwọn ò ní gba ohunkóhun tí yóò da ètò ẹ̀kọ́ rú lórílẹ̀‐èdè Nàìjíríà. Dókítà Aláùsá ní kí gbogbo àwọn adarí ilé ẹ̀kọ́ kí wọ́n pe gbogbo àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ wọn pé ẹni tí kò bá ti lọ sí ibi iṣẹ́ pé kò ní gba owó. Wọ́n ní kí irú onítọ̀hún kí àwọn òṣìṣẹ́ ọ̀hún kí wọ́n sì bọ̀wọ̀ fún òfin látara pé padà sí ẹnu iṣẹ́ wọn. Ilé ìgbìmọ̀ aṣòfin dá àbá pé kí wọ́n sún ètò ìdìbò ọdún 2027 ti ààrẹ àti ti gómìnà sí inú oṣù kọkànlá ọdún 2026. Àwọn ẹgbẹ́ òṣèlú alátakò ti ń sọ̀rọ̀ lórí àbá ọ̀hún. Àwọn kan ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀nà láti rí dájú pé ààrẹ Bọ́lá Tinubu ò kúrò lórí àpèrè, tí àwọn mìíràn sì ní tí wọ́n bá ṣe dáadáa pé yóò ró ètò ìdìbò lágbára sí i. Àbá ọ̀hún ni ó wà lára àtúnṣe òfin ìdìbò ọdún 2022 ni ó ń gbèrò láti sún ètò ìdìbò síwájú fún oṣù 6 láti lè mójútó awuyewuye èyí tó máa ń wáyé lẹ́yìn ìdìbò kó tó di ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2027, ọjọ́ tí wọ́n máa gbé ìjọba sílẹ̀. Tí àbá ọ̀hún bá di òfin, ètò ìdìbò ààrẹ àti ti gómìnà yóò máa wáyé nínú oṣù kọkànlá ọdún 2026. Èyí ni ó mú ìyàtọ̀ sí oṣù keje àti oṣù kẹta tí a máa ń dìbò ọ̀hún tẹ́lẹ̀. Alága fún àjọ tó mójútó ètò ìgbanisíṣẹ́ ọ̀jọ̀gbọ́n Túnjí Ọláọ̀pá ti béèrè fún àtúngbéyẹ̀wò ètò ìbániwí ní ẹ̀ka iléeṣẹ́ ìjọba. Ó ní àtúnṣe ọ̀hún ṣe kókó láti mú àtúnṣe bá bí ètò ìbániwí wọn ṣe rí. Àtẹ̀jáde tí wọ́n fi síta ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday láti ọ́fíìsì ẹni tó jẹ́ olórí àjọ ọ̀hún tó mójútó ìròyìn àti ìpolongo Taiwo Hassan ní Ọláọ̀pá sọ̀rọ̀ níbi ìpàdépọ̀ lọ́jọ́ kan láàrin àjọ ọ̀hún àti ọ́fíìsì olórí àwọn òṣìṣẹ́ fún ìjọba àpapọ̀. Alága ọ̀hún pe ìpè fún àtúngbéyẹ̀wò ètò ìbániwí pẹ̀lú òtítọ́ láti mú àtúnṣe bá bí wọ́n ṣe máa ń fi ètò ìbániwí falẹ̀. Àkójọpọ̀ ìròyìn ilẹ̀ ń gbọ́ yìí níkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ǹjẹ́ ìwọ mọ̀ pé ká máa ṣòwò láì ṣe ìpolówó ọjà
bí ìgbà téèyàn ń ṣẹ́jú nínú òkùnkùn ni kò ní yọ. Ìpolówó ọjà làgúnmu òwò. Ẹ má dàbí ọ̀dọ́kùnrin tí ń ṣẹ́jú sọ̀sọ̀rọ̀ lọ́mọge nínú òkùnkùn. Ẹ polówó ọjà yín bó ti yẹ. Ẹ wá bá wa dòwò pọ̀ ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Nípa pípolówó ọjà yín ká sì fi tiwa gbé tiyín lárugẹ. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa níléeṣẹ́ wa tó wà ní ojúlé kejì MB Mápàdérun Bódè Wàásìmí Báṣọ̀run Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ sì lè pè wá sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 0915 500 107 lẹ́ẹ̀kan sí 0915 500 107. Bákan náà lẹ́tún lè kàn sí wa lórí àwọn ìtàkùn ayélujára wa @Melody 107 FM ní ìkànnì Melody FM Ìbàdàn. À ń polówó ọjà tó kòwò yóò sì búrẹ́kẹ́. Melody FM ìkànnì àgbọ́dúnú ẹ mọ̀ gbádùn ẹ̀ ṣùgbọ́n. Ìròyìn ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ẹ káàbọ̀ padà. Àkójọpọ̀ ìròyìn ló ṣì ń tẹ̀síwájú níkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ní báyìí ìròyìn ní ẹ̀ka okòwò. Ó ṣeéṣe kí orílẹ̀-èdè Nàìjíríà wà lẹ́yìn tí wọn bá ṣe àmúlò epo rọ̀bì àti afẹ́fẹ́ ìdáná gáàsì dáadáa. Èyí ló wà nínú ọ̀rọ̀ tí ẹni tó ti fi ìgbà kan jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn ọmọ Nàìjíríà tó mójútó ọrọ̀ ajé ọ̀jọ̀gbọ́n Adéọlá Adéníkìnjú ló ń pe ìpè fún pínpín ètò agbára iná mọ̀nàmọ́ná káàkiri. Ó sọ eléyìí ní ìlú Àbújá níbi ìpàdé pọ̀ tí ó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ agbára àti ètò ọrọ̀ ajé ẹlẹ́ẹ̀kejìdínlógún irú rẹ̀. Adéníkìnjú nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó ti sọ ọ̀rọ̀ agbára wípé ó ti yàtọ̀ ní àgbáyé báyìí. Ó sì rọ ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà kí àwọn náà ṣe àmúlò rẹ̀ kí orílẹ̀‐èdè Nàìjíríà kó lè bá dàgbàsókè. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump yóò wà níbi ayẹyẹ tí wọn ó ti kọwọ́ bọ ìwé àdéhùn alálàáfíà láàrin Thailand àti Cambodia níbi ìpàdé pọ̀ tí yóò máa wáyé ní apá gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ Asia. Gẹ́gẹ́ bí ohun tí mínísítà tó mójútó ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè ní Malaysia ṣe sọ ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ó ní wàhálà àárín Thailand àti Cambodia ní ó rú gọ́gọ́ sí nínú oṣù keje tó sì fà á tí àwọn ọmọ ológun ṣe ń ṣe ìkọlù sí ara wọn tí wọ́n ṣekú pa èèyàn tó lé ní 40 tí èèyàn 100,000 sì sá kúrò nílé wọn. Igun méjèèjì ni wọ́n fi ẹnu kò pé kí wọ́n jẹ́ kí ogun ó sinmi lẹ́yìn ọjọ́ 5 tí wọ́n ti ń jà. Ààrẹ Trump ní òun ń gbèrò láti rí àlàáfíà láàrin Thailand àti Cambodia. Ní báyìí ìròyìn ní ẹ̀ka eré ìdárayá. Akọ́nimọ̀ọ́gbá ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles Eric Chell àti William Troost Ekong ni wọ́n ti ṣe ìlérí wípé àwọn ò rí dájú wípé àwọn fi ẹ̀yìn Benin Republic àwọn fi ẹ̀yìn wọn janlẹ̀ níbi ìdíje eléyìí tí yóò máa wáyé lónìí, ìyẹn ìdíje World Cup qualifier eléyìí tí yóò máa wáyé ní pápá ìṣeré Godswill Akpabio ní Uyo. Ó sọ ọ̀rọ̀ ọ̀hún níbi tí wọ́n ti ń ṣe ìgbáradì eré ìdárayá ọ̀hún lánàá. Chell ti ṣe ìlérí fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles náà ni ó rí dájú wípé àwọn jáwé olúborí níbi ìdíje ọ̀hún. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún tọ̀sán tòní. Àmọ́ tó máa lọ ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn tí a mú wálé ẹ̀kọ́ sí. Ìjọba àpapọ̀ ní kí àwọn adarí ilé ẹ̀kọ́ gíga fi orúkọ àwọn òṣìṣẹ́ sílẹ̀ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì. Àwọn ẹgbẹ́ òṣèlú alátakò sọ̀rọ̀ lórí àbá tí ó sún ètò ìdìbò ọdún 2027 síwájú. Ìjọba àpapọ̀ rọ àwọn tí wọ́n ń ta epo rọ̀bì àti afẹ́fẹ́ ìdáná gáàsì pé kí wọ́n ta tilẹ̀ bí àwọn èèyàn ṣe ń béèrè fún.
Trump ó darapọ̀ mọ́ Thailand àti Cambodia láti kọwọ́bọ ìwé àdéhùn alálàáfíà. Eric Chell Ekong wọ́n ṣe ìlérí pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles yóò ṣe àṣeyọrí níbi ìdíje tí ó wáyé lónìí. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún tọ̀sán tòní níkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ìtàkùn ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo at Melody 100.7 FM Ìbàdàn. Kudirat Akeem Apampa àti Bọ̀bọ́lá Egunfẹ́mi ló kó ìròyìn ọ̀hún jọ. Èyítáyọ̀ Olúṣọlá ńlọlọ́ọ̀tún ìròyìn. Ọlábísí Ọládìméjì ló mú ìròyìn ọ̀hún wá sí etí ìgbọ̀nyín. Ẹ káàsán lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé tẹ́ ń gbọ́ ìkànnì Melody 100.7 FM Ìbàdàn.